ogun ò kó wọn rí, bẹ́ẹ̀ ni ogun ò kó wọn rí. Ọmọ Ìbàdàn ṣerú ẹnìkankan, ogun ò kó wọn rí o. Ẹ bá ń kọ́ ọmọ òkè, kẹ́ bá ń kí ọmọ òkè Ìbàdàn, kẹ́ pé làǹtìlanti Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòròsùn arólú owó ńlẹ́ o, ọmọ arégún kékeré símọ̀délé ọkọ. Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrin lójú ogun. Àgbàlá Ògúnmọ́lá ó ju ti baba ńlá kú baba ẹlòmíràn lọ. Ìlú Ìbíkúnlé, alágbàlá Jaya, Jaya. Ìlú Àjàyí, Àjàyí Ògídéolú, ọmọ oníkànga àjípọn, ògbórí ẹfọ̀n ṣe fìlà, fìlà. Ìlú Látòòṣà, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn ọmọ ajẹ̀gbín-jẹ̀karahun, ọmọ ajẹ̀gbín-yó, ọmọ àfikarahun ìgbín fọ́nrin mu. Ìbàdàn ọmọ àjòròsùn. Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ àìmúni lọ sógun. Ìjà àgbòrò níjà Ìbàdàn. Ọmọ agbọ́ sásámọ́sá, ọmọ agbọ́ yàyà,